nígbà ayé ìwáṣẹ̀ arákùnrin kan ń bẹ tí wọ́n ń pè ní jápẹ́ńgọ̀ yìí ọkùnrin ogun ni ó sì lágbára débi tí èèyàn lágbára ń dé. Àyìnbọn lèṣù lórúkọ jápẹ́ńgọ̀ láyé ìgbà náà torí pé ó jẹ́ ọdẹ tó gbójúlé ìbọn púpọ̀ jù tó sì gbójúlé oògùn. Òun là bá mọ̀ pè ní ògbójúlé oògùn sọmọ àjẹ́ńkò. Jápẹ́ńgọ̀ bí ọmọ kan tí wọ́n ń pè ní olúmọkò yìí jagunjagun ńlá ni. Ó ti kojú àwọn àgbààgbà tàbí ẹni tó bá pera rẹ̀ ní alágbára òun ni olúmọkò yìí mọ̀ kojú. Olúmọkò yìí ó jẹ́ àjàgùn ńlá nínú ìlú tí olúmọkò yìí wà. Àjàgùn ńlá lolúmọkò nínú ìlú yìí tó jẹ́ pé jagunjagun ni. ìtàn tó béèrè ohun ìtàn ńlá ni tájọ ìjọba súnmọ́ ní kò lè mọ sàárẹ̀ àfọlù jagunjagun ńlá lolúmọkò. èmi gangan lolúmọkò èmi lẹni tó ń pè tán pérí tọ́jà pé pípele ní tó ń pelé sí i èmi lọ gbámọ lábàá pàpọ èmi dáńdágìrì èmi dágìrìdá èmi ni mo wà nù létí mo ń dẹ́rù bara mi bí n bá sínú ilé ẹ̀rù bá àwọn èèyàn èmi gangan lolúmọkò. ọ̀tún gbogbo àlàyé rẹ pátápátá ló yé mi ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti lè ṣe tí mo fẹ́ mú ọba yín ṣẹ́gun Kànrànjọ́gbọ́n. kí ni àdéhùn. ó ṣeun ọba ọmọ pàṣẹ lóṣùpá kan láàfin rẹ̀ ní káàmì àyín èmi náà mọ pàṣẹ bí ọba lóṣùpá kan bẹ́ẹ̀ bá ṣèyí wọn ṣẹ́gun Kànrànjọ́gbọ́n èmi mo sọ bẹ́ẹ̀. dúró bálàyé rẹ bá yé mi dáadáa tí n ò sí ọgbọ́ ó pé kábíyèsí ọmọ pàṣẹ láàfin fóṣùpá kan ìwọ náà wà máa pàṣẹ tiẹ̀ ní kàrẹ ní àyìn fóṣùpá kan níbo ni wọn ti ń ṣe yẹn dákun kí ni ká ti gbọ́ sọba máa pé méjì ni. ọ̀tún ọ̀dà bọ́bẹ̀ bá pé méjì láàfin ẹ jẹ́ kí Kànrànjọ́gbọ́n payín tán bọ́ bá sì payín tán yọ sẹ́kẹ̀ ẹ̀yìn tí ó ṣẹ́kù ẹ̀yìn tí ó kú ó ti kú. olúmọkò mọ̀ sí bẹ́ẹ̀ o ọmọ pé ogun ni wọn máa jà lọ́dọ̀ tiyín ìran tí a ní máa jẹ olóyè ọ̀tún ọba ni ti kábíyèsí láàfin. ẹ tẹ́ palẹ̀ ń wá ẹ faramọ́ níjọ́ ogun bá lélẹ̀ rántí ọmọ líle níjọ́ ogun bá lélẹ̀ rántí ìdá olójú méjì bí kábíyèsí bá kọ̀ tí ó bá fi ọ́ joyè balógun wo èmi balógun fi ọ́ ṣe gbákejì balógun kọ́ ọ lọ́ọ́ fẹ̀mí rẹ̀ dígun. wọn ìjagun lọ́dọ̀ tí a ìran ọ̀tún làwọn àjẹ bó bá wá jẹ́ pé ti oní ti Kànrànjọ́gbọ́n yìí bá ní gbogbo àlàyé rẹ̀ pátápátá ni wọ́n sì fún kábíyèsí. wọ́n fọ́n tẹ̀lú jẹ́mi ò lè jíṣẹ́ fún kábíyèsí láàfin. jíṣẹ́ mi ọ̀tún. ó ti pàṣẹ. ìyálóde. tó tánu olóyè. dákun èmi ló ń ṣe lẹ́dẹ̀ kí ló dé tó ti dáàfin. ṣé ẹ ti dé láti bí wọ́n rán yín. ìyálóde ń ta fóòkù òkú kọ o nígbà mo kálàyé tí mo ṣe fún olúmọkò tán èsì tó fún mi ọ̀dà olúmọkò jẹ́ yé mi pé kí kábíyèsí ọmọ pàṣẹ láàfin fún òṣùpá kan kóun náà wá mọ pàṣẹ nínú ìlú Gbádéjókòó wa náà ni o mo wá bi léèrè pé dákun olúmọkò ṣé ọba mọ pé méjì láàfin ni ó pé bóun ó ṣe ṣètò òun bàbá ti wá gbà káwa náà rí kojú ogun fúnra wa àbí ká jẹ́ kí Kànrànjọ́gbọ́n wọlé ọmọ ìpàwálẹ̀ yọ kọ̀ọ̀kan. ìyún ò lè ṣẹlẹ̀. gbogbo ìwọ náà rí bí ọ̀dà mo wá wò pé gẹ́gẹ́ bí obìnrin sọkùnrin bóyá wọ́n lè ní ète tó lè fi bá sọ̀rọ̀ tí ó fi gbọ́ kí wọ́n náà relé olúmọkò kó o rí bá sọ̀rọ̀. olúmọkò mọ pàṣẹ lóṣùpá kọ̀ọ̀kan. nítorí náà. sọ́ba mọ́ ń pé méjì láàfin olóyè jẹ́ ń lọ kúlẹ̀kẹ̀ ní ọ̀hún kí n sì wọ́ bàtà àjọ̀dá. àjọ̀dá àfi àbí ọkọ̀ dá sọ́dọ̀ olúmọkò. àfin lálọ́ o. ẹ ọ̀dà má pẹ́ síra kí n dúró dè ọ́ ní àbí máa rìn sọ láàfin. lóde mi ń bọ̀. ọ̀dà má pẹ́. ọba ti sígun fún mi wọ́n ní wá lọ kojú Kànrànjọ́gbọ́n ti sọra rẹ̀ ní Kànrànjọ́gbọ́n sínú ìlú Gbádéjókòó ọba sì ti sígun fún mi pé wá lọ kojú ẹ̀ wọ́n ní lọ́wọ́ àgbẹ̀mí Kànrànjọ́gbọ́n wọ́n
sígun fún mi ṣùgbọ́n mo mọ̀ pé ìwọ ló wà lẹ́yìn mi mo fẹ́ kó sáwájú mo sì fẹ́ kó kẹ́yìn ìdínú tí mo fi wá sọ́dọ̀ rẹ mo fẹ́ kó tàn mọ́lẹ̀ sí Olúkòńtà. Olúmọkò wò ó ogun tó ń lọ yìí o ọ̀nà méjì ló pín sí nínú kó lọ rẹ àbí o mọ́ bọ̀ rẹ. Olúmọkò iṣẹ́ tí kábíyèsí gbé lọ yìí iṣẹ́ tí wọ́n máa ń rámadé tòrótòró ni o. tó bá wá rí bẹ́ẹ̀ ṣé borúkọ mi ò ní parẹ́ nílẹ̀ yìí pèmí náà kópa kan Olúkòńtà o mo fẹ́ kó sáwájú mo sì fẹ́ kó kẹ́yìn. Olúmọkò ayúre àbọ̀re ayúre àbọ̀re ó lọ ó sì bọ̀ ṣe oníbẹ̀ kò ṣe bẹ́ẹ̀. ó dà bẹ́ẹ̀ ó dà. ojú wa náà ni ó ṣe nílùú Gbádéjókòó yìí kí Olúmọkò kó máa pàṣẹ òṣùpá kan kọba náà sì máa pàṣẹ òṣùpá kan sọba méjì àmọ́ gbénú ìlú kan ni ojú wa ni ó ṣe. wọ́n ti wọ́rọ̀ ó dorí wọ́rọ̀ ti wọ́rọ̀ òkú ajá ò ní gbó òkú àgbò ò ní kàn ìràwọ̀ tó bá fojú dòdò ṣègbè ó dorí wọ́rọ̀ ti wọ́rọ̀ lọ́lọ́jọ́ gbọ́. èmi rẹ̀ o. ó ti fojú kàn mí lónìí ó ti fojú kan kú kọ́nẹ́jọ́ gbọ́ ó fojú kàn mí lónìí ó fojú kàrùn. tẹnu sọhùn ọtí gbàgbé pé ọtí yàgbá mi yàgbá mọ̀rìwọ̀ pé ọtí yàgbá lókè lódì bàbá ti lọ mẹ́sẹ̀ tí ń lọ sóde èrò. Olúmọkò ilẹ̀ akẹ́tù òkè alẹ́ ìbọn ọ̀tá wọ́n lé wọn bá wọn fi ṣe nǹkan kan Ọ̀rúnmìlà lẹ́kùn àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lájá ajọ́ òní jámọ́ lẹ́yìn. ọtọ ṣími ọtá pàálọ̀kùn ọ̀tá kìtì lọ́sà akànnì gbẹ́nu omi tí ń ṣẹbẹ̀rú ṣúṣú fọlọ́fin Olúmọkò ilẹ̀. ewu òrìṣà ikú ò ní pákìrè àrùn kì í ṣe kírun àwọn méjèèjì lọ lè jókòó sẹ́kùlé fún ikú mójú kan dára wọn ikú ò ní pọlọ ikú ò ní palẹ̀ ikú ò ní ìtọ́jú fàtẹ́gùn sí kọ́lẹ́tẹ́gbọ́ ilẹ̀ ilẹ̀ ní kìtìkìtì yìí ó ní sóríire kò ní dáa fáwọn tó ní ọ̀rẹ́ lọ́sọ̀rọ̀ aṣẹ́rẹ́ pátápátá lórúkọ tá a pè wọ́n kú arìnrìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lórúkọ tá a pè wọ́n ọ̀kàrẹ̀ apàtẹ́ǹtẹ̀ àwọn eléyìí lórúkọ tá a pè wọ́n. pàmò máa gbọ́ òní bá mo wíjọ́ kàràfẹ́ kì í bábà fi fọ̀n ọ̀rọ̀ ọ̀hún báyìí ní lẹ́rẹ̀ nígbẹ́ mọ̀dọ̀ nínú iná o mọ̀dọ̀ láwùjọ òjò ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkí ajímọ̀jẹ nǹkan tó lẹ́gbẹ̀ẹ́ ìyá ìdènà èèyàn mẹ́bí akọ́lá ní abojú méje abọ́lá yín abojú méje akọ́lá yín abojú mẹ́rìndínlógún abọ́lá yín abojú mẹ́rìndínlógún Ṣàngó. ewọ agbẹ́sí gbẹrẹ pàdé olóko mọ́ gbẹrẹ pàdé olóko mọ́ súlẹ̀ tètè wá rẹ̀ gbẹ́ mi o. ọtá pàálọ̀kùn ọ̀tá kìtì lọ́sà akànnì gbẹ́nu omi tí ń ṣẹbẹ̀rú ṣúṣú fọlọ́fin ìwọ ẹ̀wẹ̀. ìwà ló fà á tó fi pòórá súwọ́ ọmọ pé tọ́lọmọ́ bá tilẹ̀kùn mọ́rí òmùgọ̀ sọ̀kọ́ lọ́mù jagunjagun ńlá lolúmọkò. Olúmọkò ságun kábíyèsí ló ń fún lóṣùpá kan kó lọ gbórí kànáńjágbọ́n wá àmọ́ Elédùmarè ó fún un sí i. ọ̀dọ̀ olúwọ́rọ́ jíwọ́rọ́ òkú ajá ò ní gbó òkú àgbò ò ní kàn ìràwọ̀ tó bá fojú dòdò ṣègbè ọ̀dọ̀ olúwọ́rọ́ jíwọ́rọ́ mọ̀jà mọ̀sálà ń akíkanjú lójú ogun akíkanjú tó bá mọ̀jà tí ò mà ti sá irú wọn ni mọ́ bógun lọ mọ̀jà mọ̀sá ni mọ́ lò Olúkòńtà kí ló dé Olúkòńtà o. Olúmọkò ìwọ mọ̀ wípé ẹni tó lọ́kọ̀ọ́jú ńlágbára jù ọ lọ bẹ́ẹ̀ ìṣe ìdẹ́gẹ́sẹ̀ gbogbo tó ṣe kẹrẹjẹ pátápátá náà ló nídìí. ìyálóde ẹ bá ń sọ fún gbogbo ẹni mo ti gbà mo ti gbọ́ o ó ti ṣe bá àti fi ògùn mẹ́ta ṣoṣo sílẹ̀ fún mi ẹ ti ṣètùtù tẹ́ ẹ fẹ́ ṣe ẹ wá bá mú ọ̀bẹ kẹ́ẹ̀mí ẹ fi ṣètùtù tẹ́ ẹ fẹ́ ṣe àìjíṣẹ́ fún kábíyèsí ẹni mo ti gbà mo ti gbọ́ ẹ máa sọ fún gbogbo àwọn olóyè mi ẹni mo ti gbọ́ o. bàbá ìlú mọ́ lóore o ìjà àfìdíjẹ
ẹ ṣeun ìyá lóde o ẹ náà ní fún yóò gbà o. wọ́n ló kó fẹ́ rí mi. mo fẹ́ rí ọ. ẹ jáwọ́ náà fi lọ sí. bá a lè sọ ń bí náà a lè sọ ń bí. síbẹ̀ mò ń bọ̀. ṣé ẹ mọ̀ ọ̀rẹ́ mi Délé Gbówó. kí ló ṣẹlẹ̀ sí. òun ló rán mi sí ní ọmọọba kò jẹ́ ẹ̀rìn nígboro tí n bá rí sọ́ọ̀sì sọ́ọ̀tún ọmọọba yẹn ni ìfẹ́ yìí ti pọ̀ jó nífẹ̀ẹ́ yín ó pọ̀ o ẹ bá àwọn ọ̀rẹ́ mi ṣe kí eré nǹkan ìjíṣẹ́ fún mi. ṣé gbédè dẹ̀rẹ̀ ni wọ́n ṣé ipá bunú ni ọ́ o tún wá ní làákàyè ẹgbẹ́ wa ń dọ̀ ìbò kí ayé àmọ́ tí ipá bunú ni ọ́. ẹ bá mi ru ọ̀rẹ́ mi náà ni mi lè tánù bó ṣe ń rán mi sí yín mo gbúdọ̀ jíṣẹ́ wọ́n mọ̀ wo ọ̀rẹ́ mi ọ̀hún ẹni tẹ́yìn gan mọ̀ ní Délé Gbówó ó lówó olókòwò kòkó ni ọ̀rẹ́ mi Délé ṣe ń náwó ní ìlú kò sẹ́ni tí ò mọ̀ ọmọọba ẹ bá ń rọrọ ọ̀rẹ́ mi. o ò ní làákàyè o ò ní làákàyè ọlọ́jọ́kọ́jọ́ tí n bá tún pẹ́ kẹ́ ẹ láàfin kí ni káwọn ẹ̀ṣọ́ mi bí ọkọ sì lọ tì ọmọ nù tí wà á bọ̀ nínú àdá. ọmọọba ọ̀rẹ́ má pòkè. ó sì wá bẹ́ẹ̀ àbí. ọmọọba mo lọ o. Àdìgún bò ní ẹja ń bá kàn. Délé Gbówó ọ̀rẹ́ mi ẹja ni o mo gbìyànjú títí mo sọ mo wí mo kò gbà mo ṣe yọnu tiẹ̀ wọ́n ṣe yọnu gbogbo tí mo ní pátá ní fi ba ní oní màá fi bá lò. mo jẹ́rìí rẹ. gbogbo kòkòkò mi gbogbo kólẹ̀ ìjẹ́ kan mọ̀ mí lù. ó ń ṣọmọ alẹ́. mo jẹ́rìí rẹ. màá rí i pé èmi náà ní padà wá fi ọmọọba nígbẹ̀yìn. ọ̀rẹ́ mi má ṣe yọnu. mo ti gbìyànjú o jẹ́ kó ṣeé ṣe o. àmọ́ wá ti bí ń kọ́ bó o ní àdéhùn. mo ti fẹ́ràn owó ju Adégún. sórí etí mi ti kún lóyún tí n bá rìn síbi ọ̀rọ̀ rẹ náà ń sọ dé Rónkẹ́ wọ́n ní bó ṣe máa ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀ àti bó ṣe máa ń hùwà sí wọn ò dáa. àwọn olórí ibú wo ló ṣe o kí ló tún ní mo ṣe báyìí ẹ gbà mí o kí ló ní mo ṣe. àjẹkí lánàá ọmọ kú lónìí tani wọn pàjẹ tó kí lánàá náà ló pọ̀ mọ́ jẹ. ọkọ mi wọ́n fẹ́ẹ́ dà yín wá rí mi olórí ibú ni wọ́n. ṣùgbọ́n wá wò ṣùgbọ́n gbọ́ òbí lè wò kí òun tó mú nífẹ̀ẹ́ rẹ̀ èmi náà nífẹ̀ẹ́ tó tèmi sórí wọn ní. wọ́n fẹ́ẹ́ dà yín wá rí mi. mo gbọ́ ṣùgbọ́n wò ọlámọ rúbọyàn lójú mi o jẹ́jẹ́. kọ́ mi wò já kó lórí ìyẹn ọjà rẹ tó rọ́lọ́ mi ká sọ. wọ́n jẹ́ àkúrò rẹ̀. ẹ̀gbọ́n mi ẹ má bẹ̀rù sí mi. pé mo ní kémi àti kájọ jókòó kájọ sọ̀rọ̀ pọ̀ nítorí ọ̀rọ̀ Àdìgún ni o nítorí pé Délé Gbówó àtàdìgún fúlẹ́ńgé wọn ó ti kọjá bẹ́ẹ̀ o èmi ò sì fẹ́ nítorí pé tó bá dọjú alẹ́ kádìgún ọmọ kọwọ́ àbámọ̀ báyìí kọ́ mọ̀ fi hánu. ọ̀rọ̀ Àdìgún ó ti sú mi lábúlé yìí Àdìgún ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùn sá gbogbo àwọn ará abúlé náà ti wá ń bá mi lórí ọ̀rọ̀ Àdìgún Olódùmarè Àdìgún. ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ ni mo sọ fún nítorí wípé tẹ́yìn náà bá fojú inú báyìí tẹ́ fi wò báyìí fúlẹ́ńgé Àdìgún àti Délé Gbówó kí Àdìgún ọmọ tẹ̀lé Délé Gbówó kiri pé òun fẹ́ fẹ́ ọmọ ọba Délé Gbówó tọ́jà pé ààrẹ ní nílùú wa yìí yọ lẹ́yìn o. nítorí àtúnjọ mi lójú ni wípé kíró Àdìgún àti Délé Gbówó kọ́mọ sọ pé àwọn ọ̀fẹ́ ọmọ ọba Adérónkẹ́ só lè ṣeé ṣe. yọ lẹ́yìn o kọ́mọ bá a lẹ́yìn lójú wa tètè máa pariwo fún yín. ó sú mi o àbúrò mi ọ̀wá wálé ọwọ́ nǹkan jẹ kọ́ wọlé ọwọ́ nǹkan jẹ kó tó di pa jẹun. aya rẹ ti rú àmúlà wọlé ọwọ́ nǹkan jẹ. ìpín jẹun ọ̀rọ̀ Àdìgún ń bà mí lọ́kàn jẹ́. wọlé ọwọ́ nǹkan jẹ àwa nǹkan tètè àwa nǹkan tètè. ọlọ́njà mọ̀lá ń gbọ́ lè lọ́nà ni ẹ bá sọ̀rọ̀ tí mo torí ẹ̀ wá nù o. ìwọ wo ni o. bàbá Ege èmi ni
Adigun ni bàbá. Adigun. Èmi ni o. Dúró bẹ̀rù ló ń bọ̀. Ó dáa. Adigun. Bàbá mi. Bàbá yìí dé. Ẹ kú jẹ́ o. Adigun. Mo mọ̀ rí ọ. Bàbá mi jíṣẹ́ fún mi pé ẹ wò mí nílẹ̀ méjì. Mo sì ti wò yín lé wọn lẹ́rú bí mo ṣe mọ wá wò yín fún mi. Ẹ̀gbọ́n mi mo béèrè rẹ̀. Má ló ti kọjá lọ sí inú abúlé. Ọ̀rọ̀ onílé kò jẹ́ kí n bọ́ sọ̀rọ̀ kankan o torí mò ń ṣiṣẹ́ lọ́wọ́ àmọ́ ọ̀rọ̀ onílé ń gbọ́dọ̀ rí ọkùnrin pé ìrìn èèyàn máa bọ̀. Ẹ lẹ́ ń bẹ̀ ń wo. Mo ń bọ̀. Délé bówó. Wọ́n kó wá ń délé lánàá. Bẹ́ẹ̀ni. Mo rí ààfin ni. Mo wá ń délé. Mo rí ààfin ní ìsìn mo wá ní kí n yọ̀dọ̀ rẹ pé sí òsì. Ọ̀rọ̀ lórí Adérónkè ọmọọba ni. Adérónkè ọmọọba. Kí ló ṣe? Sí. Mo nífẹ̀ẹ́ Adérónkè. Mo sì ti gbìyànjú títí. Mo ti sapá, mo ti sa gbogbo ẹ̀. Mi ò rán náà balẹ̀. Òfin wa rí i pé tí n bá bẹ̀yìn ìyá wa sọ̀rọ̀, ẹ̀jẹ̀ tó súnmọ́ bá dáadáa. Bínú wa bá wa ìṣe wa tó o wà rọ́mọge kankan tó fi sá. Ìyá wa ọ̀rọ̀ ọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀. Mo ṣe nífẹ̀ẹ́ Adérónkè tó. Àmọ́ tẹ bá lè bá mi ṣe ìyá wa. Tẹ bá lè bá mi yanjú ilé tó mọ̀ pé ọ̀rọ̀ obìnrin sóbìnrin ó mọ̀ ọ́n wù. Tẹ bá lè bá mi ṣe èyí ìyá wa obìnrin ẹ̀rù kò báyìí ni ó mọ̀. Ní ìwà nǹkan ṣe sí. Ìbéèrè yín ìyá wa. Èmi náà bá Adérónkè Ẹ sọ̀rọ̀. ṣeun. Ó dàbọ̀. Ẹ ṣeun ìyá wa. Àyìnlá kọjú sí mi. Wo mo wá kí Ọlọ́ọ̀ ni o mo wá kí Ọlọ́ọ̀ ni àdá kò túwọ́ lẹ́yìn aya mi. Aya rẹ̀ èwo nù àwọn aya rẹ̀. Dèrònkẹ́ ni kó má jẹ́ pé tó wá di akọ́sùn ó rí ń de wùrà. Èmi Délé gbowó àyà mọ̀ kú o. Wo mi olówó ń du oyè ológun du oyè olówó ní òjòyè lóòótọ́ ṣùgbọ́n ológun ni ó pa níjò yọ pé mo lóògùn. O sì ti bá a múlẹ̀ ó bá mi bẹ̀. Ọmọdé ò mú. Báwo ni ẹkúlé? Tí n bá ní kulé ńkọ́? Mo ní tí n bá ní kulé ńkọ́? Níbo ti lọ látàárọ̀? Báwo? Máa jẹ ọ̀kọ́ lẹ́nu ọ̀dọ̀ rẹ̀ Délé bówó lọ mo ti mọ. Bẹ́ẹ̀ni báwo. Ìwọ mi ọlọ́mọ jẹ òkú bá mi. Kọ́mọ kò bá mi nílùú tá a wà yìí ọjà kábíyèsí ìlú òde àkóńlù nílùú tó sàn fún wàrà àti oyin. Délé bówó èèyàn gidi ni o. Lọ́nà wo? Nípa tọmọba tí mò ń ṣe fúlẹ́ńgé tẹ̀lé. Ó lówó lọ́wọ́ ó níṣẹ́ ìlú mọ̀ọ́ká ni ẹ̀wọ̀ ara nǹkan tó fún mi gan-an. mọ̀ o ti ń gbà bẹ̀tẹ̀lẹ̀ lọ́wọ́ Délé bówó ẹ máa wo ẹ̀yìn èèyàn ó ti jẹ́ dòdò ó lè so dòdò má kò bá mi. Ọya wọlé ọlọ́mọdé ọ̀jẹ̀ tó máa lè ní lọ. Ọjọ́ ìyá rẹ̀ tó rẹwà. Ṣáàkì o wọlé forí adé o Adérónkè ọmọọba dákun omi mò ń wá káàkiri látòórọ̀ gbogbo bí mo sì dé wọn ò bá wọn lé gbogbo wọn ti roko mo wá fẹ́ kọ́ ọ bá wọn mi bó bá sì lè lọ bóyá kó o bá rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ bá ń pọn mi orí gààrí ńlé tí mo fẹ́ mu àmọ́ lómi lọ́dẹ̀ ebi sì ti ń pa mí. Iṣẹ́ wa ń sọ ní báyìí pé kí n forí adé lọ bá yín pọn mi wá. Irọ́ o
mo ní bóyá kó o bá rẹ́ṣọ̀ rẹ̀. sẹ́yìn ọmọ ìgbé tẹ́ ẹ bá ti rẹ́ṣọ̀ mi tèmi lẹ ránṣẹ́ náà. àmọ́bìnrin ẹ ṣé o. nígbà tẹ́ ẹ ti ṣòfò tọmọtọmọ ẹ wá ní mọ́ bá yín rẹ́ṣọ̀ mi ṣe. èrò nǹkan rẹ̀ pọ̀ o. Adérónkẹ́ o. àgbàjá ti jà tí. ẹ má bínú o. Adérónkẹ́ náà ni o ṣe o. Adérónkẹ́ o ṣe o. Adérónkẹ́ náà mi o. Adérónkẹ́ náà mi o. Aráàlú Gbádéjókòó. Ẹ rí o. Adérónkẹ́ náà mi o. Adérónkẹ́ náà mi o. Ọba ní sọ fún ọ pé ohun tó yọ yìí kó tó wọ̀ kó o fìlú ilẹ̀ àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n bẹ̀rí rẹ sógun ni tó gbọ́. Ẹ̀dá bá mi sáfùnrin. Ẹ ráyé o. Ẹ rojú ayé o. Gbogbo òkú mẹ́ta ṣoṣo ìbílẹ̀ ẹ fi ṣètùtù fúlù. Ẹ tún wá ní ìpínlẹ̀ fún. Koríko dìde, ìrùwà dìde. Gbogbo èèyàn àjànú gbọ́. Mo fẹ́ ká gbóhùn ẹnu mi fi ṣàṣẹ. Àjànú afẹ́fẹ́ o. Mo fẹ́ ká gbóhùn ẹnu mi fi ṣàṣẹ. Àjànú lẹ́lẹ́. Mo fẹ́ ká gbóhùn ẹnu mi fi ṣàṣẹ. Torí ìlú Gbádéjókòó mo pè yín o. Ọkàn lẹ́yìn ọ̀kan. Òkun náà kan ṣoṣo tí mo ní wọ́n gbà lọ́ọ̀ mi. Pé ṣoṣù méjìlá. Adérónkẹ́ ọmọ ọba tún wá nà mí ó yẹ̀yẹ́ mi. Mo fi yún náà ṣoṣù méjìlá. Kábíyèsí ọba Gbádéjókòó. Kábíyèsí tìlú Gbádéjókòó wá lóru mi mú òun láàfin. Ó ní ìfìlúlẹ̀ fóun. Mo wá dé mo fẹ́ gbẹ̀san o. Ó ṣetán mo wá di kẹrẹjẹgbẹ́ sí i lọ́rùn. Kólókó má lè roko mọ́. Ká boyún ilé ọmọ bí wẹ́rẹ́. Ká gàn mọ́ tọwọ́ àlàbòṣù. Kólódò má lè lódò. Kólókó má lè roko. ẹ bóde. kí ló ń ṣẹlẹ̀ kí ló dé kí ló dé. ẹ̀gbọ́n mi ẹ tó dúró síbí ṣé ẹ rí i pé gbogbo ojú ọjọ́ ti dàrú náà ló ti dàrú tán ni. àtọ́sán lọ́jọ́ mi náà sá wọlé. ẹ wá sá wọlé bí ọjọ́ kẹ́ ẹ máa sá lọ ni nígbà yẹn pakiti máa lè mọ́ra ká tètè kó gbogbo tábàárí kó tàbá sí ní nǹkan kó. ó lè tó bẹ́ẹ̀ lè kà máa lọ báyìí. ó lè tó bẹ́ẹ̀. ó lè ju bẹ́ẹ̀ lọ. èdúkà àti bẹ́ẹ̀ nù lẹ́ńkọ́ sáà fìlẹ̀ ni. ẹ jẹ́ àfilẹ̀ báyìí o. gbogbo dúkìá ó yẹ bí yẹ. ẹ bẹ jẹ ká mọ́ bi ẹgbẹ́ bẹ mẹ́jà ká mọ́ ní ìsìn ẹja àti ìmọ̀ lọ́ba yìí. lórí ilẹ̀ nìkan ju ilẹ̀ sànú mi ẹ mẹ́jà ká mọ́. Ẹ̀dí di sọ ní ọmọ di ṣu. Ẹ̀dí diyọ̀ wọ́n ní ọmọ diyọ̀ ọlọ́wọ́ diyọ̀. Dúró Àdìgún. Èdí ló ń fẹ́ bọ́ òun mi là pàpẹ́ wọ́ òun mi là fà lásọ ya pẹ́rẹpẹ́rẹ. Bóyá sọ àdáwọ̀ rẹ lẹ̀.
Àdìgún o Àdìgún o Àdìgún o ọ wà gbéra ọ lọ rè fún Adérónkẹ́ lọ́rùn pa ó yá àṣẹ ẹnu mi tó gbọ́ dàṣẹ o lọ rè fọmọ ọba Adérónkẹ́ ẹ gbéra. ìwọ ọmọkùnrin kí ló wá ń bí tí wọ́n bí sóni mẹ́ja ni tí mo ti ní ọmọdé àyìn mọ́ yín sì pa àwọn ẹ̀ṣọ́ mi sí ẹ̀yin ẹ̀ṣọ́ ìdá tó lọ ibùkún. ọmọba wàhálà àbí ọmọba. ọ̀sẹ̀já tọ̀rọ̀dọ̀pá Adérónkẹ́ àyà mo sì wí o mo wí mọ̀ yán mo pe ayé yìí o ayé tá a ká tí ò kó àdálẹ́ àrísà àyà mi ṣùgbọ́n mọ́jọ́ kan má jẹ kò ló tá a bá jẹ lájúlé ọ̀hún ni ọmọ bá wọn jẹ ta ló fẹ́ ṣe bí Adérónkẹ́ mi Adérónkẹ́ òré rẹ o. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kànáńjọ́gbọ́n ti sọ́ra rẹ̀ di kànáńjọ́gbọ́n ó ti pàrẹ̀mọ́ ọba ó sì ti pọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ìlú ó ti pa lógúnlógún ó ti pa lọ́gbọ̀nlọ́gbọ̀n ó ti pọ̀ ọmọ ọba olóko ò lè lóko olódò ò lè lódò kí ló dé. Olúmọkò ọ lè mú kànáńjọ́gbọ́n kọjá ẹ̀ tó lè mú kàngágà bó o bá ti dé oríta kàngágà ọba ìkùrọ̀ níbẹ̀ bọ́ ọ bá wá rí èkó ọ̀hún ọkọ̀ bọ́ ọ bá ilé kó ọjọ́kọ́jọ́ tó o bá ti fojú kankan jẹ́gbẹ́ ọ̀dàlù dára gbogbo sára rẹ̀ bàjẹ́ nù. olùkọ́gà ọ̀kàrẹ̀. kànáńjọ́gbọ́n o lónìí tí mo rí ọ yìí òní náà ló gbé gbùrùgàdọ́ mi látẹ́lẹ̀kọ̀ ọ̀run kọ èmi mo sọ bẹ́ẹ̀. ilẹ̀ ó sórí rẹ̀ ilẹ̀. síbi tó bá pa ilé ayé rẹ̀ sí ló mà tó kù. àkọ́tà bẹ́ẹ̀ ká tó mọ̀ pé kètè òsì ń lé àgbẹ̀sà ìdópin. alámúlá àsálà ni èèwọ̀ ikú ò ní palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀. Olúmọkò òkè kó wọlé nírọ̀ ọjọ́ mọ́. kọ́ńdọ́gbọ́. ilẹ̀. aṣọ kànáńjọ́gbọ́n rè. kànáńjọ́gbọ́n. mo ti rẹ́yìn kànáńjọ́gbọ́n ọ̀pá kànáńjọ́gbọ́n rè. ọ̀pá kànáńjọ́gbọ́n elédùà ó mọ̀ ṣe o. ìyálòde ẹni ká má gbàgbé àdéhùn tí ń bẹ láàrin èmi pẹ̀lú wọn ó dìgbà. elédùà ó ṣeun o. nbẹ ni lọ wà eré fẹ ọ máa wá gbọ́ èmi jẹ ń tọ́sà fún
ńgbà wọn ránṣẹ́ pì ọ́ tọkọ̀ tó jẹ́ wọn hò ọmọ náà láti ránṣẹ́ náà ǹdí tí mo rẹ́ mi ni àbí ṣé ọ ìmọ̀ àṣàdédé ìmọ̀ àjáde lọ́sàn-án. mo ti wò pé pọ́pọ́ pòórá ni tọ́ba ló pòórá ó lọ àlọ́ lámẹ́tẹ́ nìkan rà bọ̀ rẹ̀ ni bọ́ba da afẹ́fẹ́ ń bọ̀ da afẹ́fẹ́ torí mi kan mú rẹ̀ wá ni tọ́ba domi wọ́n bọ̀ domi bọ́ba dejò wọ́n bọ̀ dejò yìí yóò tó lè dà ájọ pàdé ni ẹ̀ èmi sọ bẹ́ẹ̀ fún wa o ti wá ṣe o ti ń ṣe o ti ń ṣe o ti ń ṣe o ó doni pẹ̀kí lónìí akora wa sọgbọ́ ọba ló rán mi sí ọ ìlú ló rán mi sí ọ lónìí ń jíṣẹ́ ọba ń sì jíṣẹ́ ìlú tọrọ ba lọ ba lórí ohun gbogbo wọ́n sì ti pè ọ́ lọ́sàn-án ti pè ọ́ lọ́sìn ọkọ̀ onítìnú ẹ̀ ló ṣe ńgbà kọ́mọ yí ọ ọ̀rọ̀ adìẹ ń yé ń léyìn kọ́ ṣàṣà lórí ẹ̀ jẹ́ bó ti ló wọ́n jẹ́ o. òjíṣẹ́ ọba àfibí sólóore lẹ fẹ́ yà èmi náà pò lẹ̀ èmi náà pò lẹ̀ lónìí ni kò ní dọ̀la ṣùgbọ́n ẹ ní gbàgbé mi títí láíláí èmi mo sọ bẹ́ẹ̀ kódà. Olúmọkò ti lo ogun ọ̀sẹ̀ bòde kábíyèsí sékèsé pé kò fẹ́ má dé òun ẹ̀fẹ́ mi àdúrà ẹ̀kọ́ tó tún wá ní kí Olúmọkò tó fi ìlú lẹ̀ wàhálà ń bẹ lẹ́yìn rẹ o. bóun ní sẹ́tì dúró. mo jẹ o ẹ̀ẹ́dẹ́kùtà lèmi níwájú ìlú wọn àrùn mi iṣẹ́ ti ń kọ̀ pé wọn ní jẹ́ kódà gan mo jẹ kọjá abẹ́ ẹ̀jẹ̀ rẹ mi o torí ìjì tí mo yọ ọbẹ̀ tí mo pé Olúmọkò tí ń pè báyìí kọ̀kọ́ fẹ́ dáhùn mo wá fi ọ̀yá àbámú ọwọ́ ayọ̀ jáde mo ní panu àbòkè ìwà fídíò pamọ́ àbàfò ìwà fídíò òun náà ti múra àjà kẹrìngbà torí mi ọbẹ̀rẹ̀ sí gbọ̀n mo ní èmi torí mo jáde lọ́sàn-án rí mi ìlú ló rán mi níṣẹ́ ọba ló sì rán mi níṣẹ́ ọ gbọ́dọ̀ kọ fún mi ọwọ́ àwò mi mo ní wá o iná mọ́ o iná ti mọ́ o gbogbo tó ń ṣe balabala nù kò sáyè rẹ̀ mọ́ ngbà mo gbàrò kórè lọ́wọ́ mo á yí epo pẹ̀lú ìbẹ̀rù wọn á lọ gọ́ọ̀gì kan kẹrìngbà tó tu wọn ara wọn báyọ̀ ni òun tó wà lókè yìí ọgbọ́dọ̀ wọ báwọn iná mọ́ o. kárí ó kú sẹ́ obìnrin ó gbò báyìí obìnrin ó gbò wọ́n sọ láàfin. ẹ lóbìnrin ó gbò ẹ má gbàgbé ọ̀dà. obìnrin ó gbò obìnrin ó gbò wọ́n rẹ̀ àfin. ẹsẹ̀ rí oníbalẹ̀ lùlù ṣèbí wọ̀nyí. bí mi góyàn bí ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ torí mi ṣòṣùkọ́ mebè láàyè èmi mọ sọ fún yín fúnra ara yín lẹ́fọ̀ orí ara yín dúró lé èmi Olúmọkò ni mo sọ bẹ́ẹ̀ kọ́nọ́dọ́gbọ́n ni mi àwọn onílé lára mo ti dòkìtì ọ̀gá àwọn olóde ìdúró adé fún bàbá onílé lọ́jọ́ ìsọ̀lẹ́ lẹ́wùjà nítorí bàbá mi ń bẹ láàrin àwọn ọ̀tá Ọ̀rúnmìlà ń bẹ láàrin àwọn panipani ǹjẹ́ kí làrìrà ó fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá ó làrìrà mi ó fi ṣẹ́tẹ̀ bí n bá ń bínú lọ àwọn gbọ́dọ̀ gbin a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ èmi àti yín lẹ́yìn a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ gbà. Sọ́sọ́ alágbẹ̀dẹ ọ̀run o ọkùnrin tẹ òbí méjò láàrún onírí nílé kì í sá alágbẹ̀dẹ ọ̀run arọ́kọ̀tọ̀ fún mi lẹ́yìn wọ́n ní kò lẹ̀ wọ́n kò lẹ̀ ṣùgbọ́n kíkú omi lẹ̀ kíkú omi lẹ̀ eku yóò ní kébi eku ẹyẹ yóò ní kébi ẹyẹ ọmọ èèyàn yóò ní fọ̀n bí ọmọ èèyàn èmi Olúmọkò kò sọ bẹ́ẹ̀ látòdú lọ àdéhùn tẹ́ ẹ ṣe fún mi pé wọ́n mọ̀ pàṣẹ ẹ̀yin náà mọ̀ pàṣẹ kò ní yẹ kò ní yẹ èmi mọ̀ sọ bẹ́ẹ̀. ẹ̀yin yóò lọ pàṣẹ àti mo jẹ́ kó tó lé ní ìyẹn jẹ̀dù yẹn mọ́ bí akọ́lá ní abújú méje o abọ́lá ní abújú méje akọ́lá ní abújú méjìlélógún abọ́lá ní abújú méjìlélógún bẹ́ẹ̀ bá gbẹ́gbẹ́ yóò kọ́ fẹ́kẹ́ wálé bẹ́ẹ̀ bá gbẹ́gbẹ́ yóò sọ fẹ́kẹ́ tẹ̀ yìí àṣẹ mi gbọ́dọ̀ múlẹ̀ ńlẹ̀ àṣẹ mi gbọ́dọ̀ múlẹ̀ ńlẹ̀ látòní lọ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ fi tèmi ṣe eku yóò ní kébi eku ẹ̀jẹ̀ yóò ní kébi ẹ̀jẹ̀ ọmọ èèyàn yóò ní fọ̀n bí ọmọ èèyàn èmi mọ̀ sọ bẹ́ẹ̀. agbẹ́ o agbẹ́ tí gbére pàdé olókùn mọ́ gbére pàdé olókùn márùn tí gbére pàdé ọlọ́sàsán gbére pàdé ọlọ́sàsán súré dédé Olúmọkò lọlé ilé yá. láti ìgbà náà ti rí ọkọ̀ ìlú ìpadà tí wọ́n ti sọ ọ́ di Gbádégòkè ìlú Olúmọkò.